أكبر الله أكبر أدوبة فون ألون أدوبة نية كسي أكبر يوكوا أكبر بلون والحمد لله رب العالمين Oba Alaanu Obo Nike Oba Gbogbo Agbaye Oba Gbogbo Eda Oba na ni adupe fun Oba dupo na lo ran ne Muhammad nse Sallallahu Alaihi Wasallam rahmatan lil alamin ko ma je anu fun gbogbo agbaye shaidan olujeri ni won ba shiran oni rodunu ni Wanadhiran olu sekiloni wada'iyan olu kwekweni wasroja muniran bakana otunje atupa tinta male fwaye sallallahu alayhi wa sallam ni nibiti ya feyewu unani didi asikutawa yi awon pe awon kankan be inu igbese ayo me deniya to je isele ododun awon asele ododun ire to ma nsele omi nbe nbe toruko mo islam omi nbe nbe ti o ni badan pelu islam gbon to ti be ge bi omo deniya ege bi muslimi goji ban tin lo laye ina la gbodo ma yewo ka ma foju esin wa ka ma fi wo a ri pe ni bi osu meji seyin ona la so yi pe a fe bere odun ijira isele kan ni munasabatun nal munasabati al islamiyya as sanawiyya isele kan ni inu awon isele to ropo mo islam ni odun ma wa saye Aberosu Muharram aso fun wa boru de ka ba osunalu leyin ye abosi osukeji osu Safar eri ye dele ni ana ti se ojo yomul khamis inni ojo jima yi ona ni won ka kun ojo akoko osu Rabiul Awwal osu keta odun awa muslimi to gbajumo lodo opolopo awa muslimi pe osu Mawlid ni pe o da bi anabi ni sallallahu alaihi wasallam gbogbo nta wa fe so le ni nipa oro osu ni a ri pe ni ori ile aye le ni ka ke agbaye awon muslimi ni ododun ti o soro bile awal ba ti n wole bo se wole ari ni opolopo eko ati ade okan lodo opolopo musulmi pe usta bi anabire ngba tawon afa si wadi e lo gbogbo awon oluso wadi esin awon ti an poju ninu won e to leke na ni pe inu osu ila bi anabi muhammad sallallahu alaihi wasallam la fi man pe ni osu ojo bi anabi won tun wa di pe ojo kelo ninu osu yi won lo je ojo kejila ona ni a o se dede asuko ti won bi anabi ninu osu yi won tun ni ayajo ojo wo na tun wa di won ni ojo monday lo ja si eri eleyi tun si pe won ni a bi anabi ninu osu Rabiul Awwal ni ojo monday ojo kejila osu yi sallallahu alaihi wasallam kolon ba le kola ko ba ni se ke igere fun ana muhammad awari yatasaal ba'd amari ogoro awon eyan apakanu a muslimi ti a ma n se wadi kini a ma n se wadi ona ni an hukm litifal bil mawlid nabawi kini dajo ki asayeye ojo bi anabi sallallahu alaihi wasallam so besin mu ni abi obesin mu a ma gbo
tan ma se wadi igba mi ewe awon o se wadi gbon to ti be yakfiru fil kalam an hukm al itifal bil mawlid ti a ma ri tawon afesin lai pe nikan bi won lere ti oro po le lori lori pe kini dajo ka sojo bi anabi sallallahu alaihi wasallam o ti wadi oro gbogbogbo o ti di wala saye lorun tede bi pe nbo mi nbe ta ba fi suru bara walo lori pe ojo ola bi anabi o so ola bi sale sayeye re abale sayeye re yo si dija laarin awa muslimi ti mo za si o si daru bayi pe aporo kan na ni ti o di ariwo bayi pe nu ijo nu egbe ni ti wa lo de lori kini lori pe a fe mo idajo kaseye ojo bi anabi muhammad sallallahu alaihi wasallam oro do si wa nle yi oro esin ni ani bukada si awon afesin ke ma wa da si tori die ni gbogbo igba ta ba fe soro yi oro to gba elege ni tori pe oju ti awon afesin fi wo ni ati jode ni ti won o si tun ma fi wo di ola ti dali kiyama oju ototo ni nbi o ba wa ko di si embe ona ni wona ma so on be nu awon ulama alimani'un ti won ta ko pata pata ko ti je be ko exist ayeye ojo bi anabi ko ni akole kankan inu esin awa muslimi awon afa kan wi be won si ni awon awijade fun oro won e si ri awon afa mi alimujizun ti won so yi pe aye wa fun ale si ayeye ojo bi anabi sallallahu alaihi wasallam awon ele wa pin si meji awon kan bilitlaq lai ni any condition pe mba fe si ayeye ojo anabi ko ma se lo bo ba se ye si ni ko se awon kan niyan awon na ni awon awijare won regede lati fi ki oro won leyin asira awon kan almujizun bishuruti wa dawabat won gba laaye pa le se ayeye ojo anabi so pelu majemu ni pelu condition won fi condition si ta ba ti se won fi ni condition gbugun te ma ba inu we awon afani yen tori die to ba ri be awa ta wa mo keu awo ni bere oro wa gba pele pele awon na ta si je afesin oro wa gba pele pele to pe bi ta ti bo oro ede nisin ati bade bi wi pe latara isele pe soju obi anabi nbe abi osi o ti di wahala si wa lorun o ti di wahala nla o di ntan tori e je agba se so won te de bi wi pe o ti di wi pe o ti ti awa mo se bi wi pe ila atabdi wa tafsik wa takfir ati nlera wa latara re ati npira wa loni bidia latara re ati npira ni poki latara re ati npira ni keferi latara re koda ati yora ko nu esin sawon yen awon yen o sinu esin ma oro ti o ni poro to le ni tori die awon agbalagba si ni oro sunukun oju sunukun na ni a fi wo kini awa wi awon ti en ni molide osi isoki awa wi won akoko oni pe ise yi ari laye anabi sallallahu alaihi wasallam ari laye awon sahabi awon 100 odun akoko asiri laye awon ti won tele won awon tabi'in gbogbo awon eni isaaju rere agaga senturi meta akoko ari lodo won asiri pe ise yi o ghairu mashru' aye ogba ninu esin tori pe ibada ni ibada sire ka to le se ijo ka to le se agbodo ni eri ta fese rinle ninu awon awijare won mi o na ni pe won ni ati pe ta ba nsa yeye yi a ma je a ma mu ima je ima mu ati ima se ima woso to da won ni eri fil idain inu odun mejeji lo wa o wa inu odun ileya
o wa nu odun itunu ati ansaji awon ayam tashrik ojo ka je ka mu ni pe tori die asiko molidi yi kusimbe awawi won eleketa o na ni pe won la ri nbo mi te ba nse molidi won ma ki alquran won ma kora won ni awon eko imesin eleisi re oto na ni pe esin farama awon gba be sugbon ke wa se nta wa fi sori asiko molid gba ta le ki alquran gba ta le ko yen ni ma ka wa so pe asiko kan la fi sori awon ori akole fun awujare won elekerin o na ni pe ati pe molid yi ta ma se kakire o ko awon aburu kan sinu ti o si pa ma fun gbogbo eyan aten ti nse na aten ti o se na lo mo pe awon aburu yi wa nibe inu e na ni pe ka simodi nu masalasi ka ma fun masalasi ni owo e aten to ye ko wo masalasi aten ko wo masalasi aten to ye ko duro si masalasi aten ko duro masalasi gbon na la ro sibe ati pe a tun ma ri bi molidi mi to so yi pe daruda po ta n pe ni ikhtilat ifararura laarin okun olopin obin olobin o ma sele nbe ti o si to oko oloko iyawo niyawo wa ma fararura won leyin na won lo tun be nbe gba nbe nbo mi tin se molidi a ma ri tawon obin oni mura daada gbogbo mi to ye ki won pamo won ni pamo won atoju won atonu leyin na won lo tun be nbe gba mi ewe awon orin korin oro koro ijo kijo ilu kilu won ni gba mi ewe awon eyan gba mi nbe nu ati aje tun je afa latara pe won ni awon yin anabi won wa pan anabi lapopo to je fe le so anabi di olohun gbogbo eleyi atawon nkan mi na ta na to ma mo pe ma sele nbe oni ni iyen ni awon awijari awon o ta n so pe to e je pa ile molidi mo laarin awujo wa ki a ma se in to ba ye ka se awon ti ni won to buru nka ka se molid ki la awon awijari won ninu awon awijari won akoko won lo to gege bi awon ti won ko soro soro pe ko si akole kan ti o yanju to wa latodo ane Muhammad lori oro molid be la lodo awon sahabe be la todo awon ti an siwaju awon ti an siwaju lawo enirere won ni be na la sileri akole yo kan pere to wa to ka si molid pe egbodo se na su kan re o ti o ni je awon akosile to generalize se to molid o da wa ra kole pe molid o adis bae le egbo se molid o won lawon ti won so yi pe ka won ma se nu won le mu adis e kan wa adis kan nbe o to pe ka ma se molid o won ni iye la awujare won akoko nu won ta ba wa wo molid yi won ni awon nkan kan nbe nbe ti o nje anfani o ni awon maslaha won nigba mi si nbe anabi li ma se awon nkan kan kan ti anfani o si ma nbe nibe won ni anfani nbe nibe inu anfani nbe a ma lo lati fi ranti ta anabi lati ko yan leko nipa igbesi aye anabi alarinrin a ma lo lati so iwa anabi faraye iwa anabi manhu a ma lo fun a tun ma lo lati ran araye leti awon wahala to koju anabi ngba tin pepe re ati bo lona ba se ran se ati gba ti awon ota gbe ogun le si bo ni olorun ba se fi pa re ka awon ota yi gbogbo eleyi la ma nlo anfo ni molidi lati se ati popolopo nkan ti o ye awon eyan koda te ma muslimi atan ti won se muslimi je ma soro ti o da npa anabi a ma lo asiko molidi yi labi salaye fun araye pe la si ma rinu alquran na
tọlọ ba le ko la so pe wa dhikr fa inna dhikra tanfa lil mu'minin e ma ran awon eyan leti be ba ran awon eyan leti iran ti yo ma se awon olugbo lohun ba gbo ni anfani so to dhariyat aya 55 ati aya tọlọ ba tun so pe ya ayyuhalladhina amanu udhkuru ni'matallahi alaykum eyin ti e gbo lohun ba gbo e ma ran ti ore tọlọ ba se fun yin if hama qawmu an yabsitu ilaykum aydiyahum nigba ti awon kan nawo pe a fe fi aburu kan yin ti nawo esin fa ka faide awon ankun won lo bo ji ko yan to yin suratu maida aya ile yakokanla ati suratu lazab aya ile kesan to pe yo ladina amanu udhkuru ni'matallahi alaykum pe eran ti ore olodun to se fun yo idhi ja'atukum junudun nigba ti awon mogun kan de ti an fe sin lese farsalna alaihim rihan ti a wa ran afere si won ati be lo won ni anabi muhammad gbigbe tolorun gbede laarin omo edeyan bibi re gbigbe tolorun gbede laarin omo edeyan a ori olorun ni tolorun ka ma ran ti e edina fi ran ti e ninu awon awijare won ona ni wi pe a ma ri pe ninu awon kan ta won se awon kankan bembe to pe josin ni bi ka ke alquran ijosin ni ka ko awon yan ni ma ijosin ni ka gbe anabi to bi ijosin ni ka yan anabi ijosin ni ka fa awon eleni lo nje ijosin ni ka isara fa awon eleni ijosin ni won ni gbogbo e pata wa kulluha umurum mandubatum mustahabba won ni gbogbo nta so pata alamori kan ni ti esin farama te se fe aye gbanu esin won ni wa ghayru murtabitatin bi ayamin muayyanin min al'am bas ni nta so yi ko rupo mojo kan la le se laarin odun ojo kan la le se laarin odun nti esin tu wa le ni eri woni oto awon kan tin sele n molidi inu oku de ka to ta ti da ko lo yen pata pata won ni ngba ti tan ba ti le so awon kan la won na faramo yen ki obi olobi atokun olokun joju ko papo awon faramo ka yan ma rin o awon faramo ka ma so ku so nbe awon ofi aramo bai una ni awon awijare ta won na mu wa lori oro ansi molidi tori die le gbogbo gba tin ba fe soro yi fa wa ta je muslimi gbogbo gba lori oro molid ka se pelepele le lori latati jo lawon afa ti nfa ti doni won fa na ni pe si ma fa ti do lanu sugbon ma ran mi na ni pe awa mi ti won ba yin soro yi ni ki se molid mi si lo bi an ti se molid sugbon o ti di bara ku fa won kanu esin o ti pe won ti we ba se pe lara ose yo da rose oro to ti le ni to pe lati bi 100 odun 4 leyin gba ti o san bi laye wa ni that is wa legbe odun kan 100 odun 4 o tun le nto ti nwa nu esin to ti le ni egberun odun ni le fi ri gbogbo awon afa ti an waye nigba ti sele muli ti de arin awa muslimi to ti wole de gbogbo ni an loro lori bunu temia oro to sele lori imam nawawi o loro bunu hajari o loro imam suyuti o loro oro won si jeyo kan te wa de sin na oro awon afesin ojo kan le lori nibi oba ti wa ja adan wo laye kakan ka se pelepele pelu ara wa sugbon kin lo ye ko je wa logun ti asiko ta bi anabi ba de iyen lo se pataki fa wa afesin awo olupepe ka ma tenumo fun awon eyan julo ire muslimi lokun lobirin ni agbalagba lomode lolo lomo leyin lolowo na talaka nu wa lo nle lalejo kini nto je logun nipa anabi sallallahu alaihi wasallam akoko ma'rifatuhu kada anabi ma tani se opolopo ala ma anabi gbogbo n ta mọ kọdá ẹyìn ògbó anábi sọ́lá aláàlẹ́ ìwàsàlá ọ̀tán kí wọ́n mú jáde
anabi de yun boy wa so fun nipa re ni seju mewa ngba je be soro seju meji o ti ma kololo ni oro anabi de pe aso so tan ni sallallahu alaihi wasallam layna at'arif bihi linas nigba ta ba ma anabi tan ka fi anabi haye tani se iyen na fi ri pe opolopo aye o ma anabi le ni le ma ri aten toto aten ti oto aten to ye aten ti oye ni yonu si anabi muhammad ngba won mo po e lodo olorun ba to da won mo po e laarin a malaika won mo po e laarin awon alijanu won mo po anabi laarin omo ede niyan ku si en to ni ru ola anabi ni gbogbo eda olorun gbogbo eleyi lo se pataki leyin na lo wa kan awon iwo ta gbodo pe fun anabi muhammad o ni awon gada n pe ni hukukur rasul ala ummatihi iwo ti anabi ni lori awon ajo re to ni lori emi ati e nan ummatuhu sallallahu alaihi wasallam ijo elase ani awon iwo ta gbodo pe fun tan pe ni al wajibat wajibatuna nawo muhammadin sallallahu alaihi wasallam ojuse wa si anabi sallallahu alaihi wasallam eleyi ona lo se pataki ti agbodo gbeyanju lati ma nipa anabi muhammad sallallahu alaihi wasallam gbogba ti aban soro iyen ni yo riran wa lowo ti aban ma won kan won yi tas bi haraye eri olorun baba allah inu suratu mu'minun batolo ba nko aleko inu sura yi ti aba wo aya 69 say 71 egbon ti olorun ba so olorun ni awalam ya'rifu rasulahum olorun ara makka tara anabi shi si won ti e ma anabi won bayi bi nje je da anabi won ta ran si won ma fa un law munkirun to wa di pe won kurira re yi in to fun alanfa ni ke ma kurira re pe won mo enikan oni ma anabi ko kurira anabi am yaqulu nabi jinnatum bal ja'ahum bil haqqi wa aktharum lil haqqi karihun olorun gba mi wa tun so so ku so npa anabi wa ni nkan kolu ni wa ni were ni olorun ni ki se were ododo lo mu wa ba won sugbo polopo eyan lo korira ododo nibe lo ti di pataki pa ma anabi muhammad sallallahu alaihi wasallam kama jokan okan na omo leyin won lo ba ni sallallahu won ni ire anabi muhammad afa me bawo lo se je bawo lo se bere anabi muhammad o wa fesi fun wa ni si ti opo o ni ana da'watu abi ibrahim wa bisharatu akhi isa ibn maryam wa ruya alladhi ra'at ummi au kama qala sallallahu alaihi wasallam anabi ni de wa bere yi emi de nwo yi ipile mi ma juwe ara mi fun lona meta te fi mo mi o le mi ni gbigba adua baba mi agba ibrahim adua ti baba mi agba se ibrahim emi lolorun fi se gba adua na wa wo kila adua na ta ba suratu bakara hari ngbati olorun ba leke ola tin so bo ni anabi ibrahim ati omo re ismail bi an se ko ikaba ngba ko ikaba tan o wa toro lataya 127 si 129 olorun ni wa idh yarfa ibrahim li qawaida min al bayt wa ismail ira na muhammad na ti tan to ti dele aye to fi sele nigbati ibrahim eru wa to gbe awon opo le yen ga ati omo re ismail ngbo wa pe okole na ga tan ti amatan
wa tawo si olohun ise to ran wa ti se robbana roloba wa takabbal minna banta se ni jose fun wa innaka anta samiul alim daraju roloba ti gboro ile ti gboro oni mima robbana roloba wa wajanna muslimin laka ameje yi si wa ni muslimi fun e si wa ni olugbafa fun e wa min dhurriyyatina inu awon aromodomo wa bani gbede ummata muslimatan laka ijo ti o gbafa fun e wa rina manasikana wa fi ko wa bo la se si saji wa wa tubu alaina inda ba se doja sisi ri olohun fure ese waji wa ya fi wa innaka anta tawwabur rahim ojoba ti gba tu baba ti keni robbana bi wa lonu do lo ba wa wa athihi rasulan minhum bani gbe ojise nla kan dede laarin won rasulan minhum bani gbe ojise nla kan dede laarin won yatilu alim ayatika to ma ko awon oro re fun won wa yu alim mul kitaba to ma ko ni ti e olohun wa le hikma ama kon ni awon ilana rere sunna ati ogbon o se kihim yusma fo ma innaka antal azizul hakim wona lo ba oba to tobi oba ojogbon adua ti a nabi ibrahim se pe ba ni gbede laarin ise lakan o ni ohun ni gbigba adua na sallallahu alaihi wasallam wala inna odun ni rodunu ti a nabi isa mamoriam to wa fun araye ko to lo nibo lati ri eleyi ta ba lo wa alquran karim ngba ti olo bo bo allah tin ko aleko ninu alquran karim ari ni suratu saf Quran chapter 61 tabawa ya lekefa olon ni wadi kola isa ibn maryam olon da nabi nati ngbati omo ngbati isa omo maryam to so bayi pe ya bani israil bugo ya omo israil inni rasulullah ilaykum emi je ojise ro ba sin musaddiqan liman bayna yadaya min at-taurat to yi pe mo njeri mo ngba lododo mo nfi le pe we kan ti wa e kan si waju kin to de taura ni je musa la fun yo dodo ni mubashiran bi rasulin yad min ba'd ismu ahmad bo to wa fun ro dunu pe temi ba lo tan ojise lan kan o tun bo leyin mi inu oruko je o ma je ni ahmad falamma ja'ahum bil bayyinat olo ngba tan be wa de wa ba won o ma israel ti isa o mamoriam to so aso tele yi fun ngba ni wa de wa de wa ba won qalu ti wa ri anabi ma so yi pe hadha sirum mubin idan to fujun lele won gba anabi gbo sugba isa o mamoriam ti fi ro re le ko to lo o le mi ni ro dunnu ti isa o mamoriam o fi le ko to lo inu ruko anabi oni muhammad inu ruko anabi oni ahmad ruko anabi oni muzammil ruko anabi oni mudaththir oni samman rabbi bi asma'i oko so sanabi ni olo ba so un ni awon ruko kan ina oko to lohun ba so ni sallallahu alaihi wasallam muhammad ahmad layna olo ni ala ti mama awon la nigbati o lo bi oyun osu mefa nu ya re mama lala o wa ni ori enikan to yo si nloju ala ti wa n so pe re amina oyun ti n benu re yi oyun en to lore ju ngbugbo eda olon ni to ba ti wa bi wa olon oba ni alaabo fun ko si so ni muhammad ala to lana niyen imam ahmad atawon afa mi nu afa lade won gba hadisi wa tori die ana muhammad olohun se ni gba adua anabi ibrahim olohun se ni irodunu ti anabi isa to mu wasaye leyin na o se ni ala
ti se ala Muhammad ola ta do wa ta suratul araf nbe olohun kiamo yi pe anabi Muhammad akole oro re nbe nu wi ta fun Musa ti Isa Taurat Injil olohun fi ese ye rinle inu suratul araf ni awata bamma alqurani tabaloreka ni aya 157 Quran chapter 7 verse 157 olonni alladhina yattabi'una ar-rasula nabiyya al-umiyya olonna ti antele anabi ni ujisheni anabi ni ti o ma ko ma ka ta yo ndakika fun ta yo ndakiko fun alladhi yajidunahu maktuban indahum fi tawrati wal inji olonni en tu pe awon yahudi awon jew atawon nasara awon christian won ri akole anabi ti oruju maktuban indahum imbela kole lodo won ni awon we ipile won taura musa to je original injil isa to je original akole anabi nbe ninu e yamurum bil ma'ruf isima pon la se dada wen ahum an munkar usman ko fun nipa ibaje bakana washiru lahum tayyibat awon kan dada ni ma se leto fun wa yuharrimu alayhim al khaba'itha awon do ti awon egbin jije ni mimu ni lilu ni asile wo fun won wa yadhanu israhum bakana o mu ko fun won awon ese won ti ese wala gilal alladhi kanat alayhim aise kese kede nbe lori won o ngbe ko fun won walladhina amanu bihi olona tan ba gba nabi muhammad gbo wa'azzaruhu tan duo ti wa nasaruhu tan ran lowo wa tabanur alladhi unzila mahu tan si tele imale ta so kale fun sa alqurani olona ulaika humul muflihun olon liru won awon le ni re laye atorun tan ba nta lo jere awon ni won jere aye ne jere orun tori die anabi la toka e fun die yi ninu alqurani kere te ba wo aya meji kan okan nu suratul baqara okan nu suratul an'am to lo fi le gbangba yi pe awon ti won ki se muslimi awon alkitabi awon ju and christian to si waju olohun ni won ma anabi bi an se momo won oro re o daru lodo won rara ni gbogbo en to ba ba won lo njo na lohun ni won ma n soro anabi fun sallallahu alaihi wasallam fun apere ninu suratu baqara aya 146 olohun alladhina atina mulkitaba olohun ta fun ti aisaju awon ala won yahuda ta won nasara ya'rifunahu won ma anabi o hu be ya nabi ni ya'rifuna muhammadan tuenu won ma nabi muhammad kama ya'rifuna bina ahum be se ma won ma won gbogbo bi an ba ri omo re nu oko kojo me mo laarin awon ma be na ni olodun ba leke ola ni ma nabi be se ma won ma won wa inna fariqan minhum sugba won kan ninu won lektumuna alhaqa ududu ti won mo yi won ma n pa ma wa hun ya'lamun won si ma pe ududu awon pa ma suratul baqara ni ta ba wa lo si suratul an'am quran chapter 6 a to ri nbe na tolo ba n so yi pe awon ta n so won ma nabi ni aya 20 chapter 6 verse 20 olona alladhina atayna mulkitaba olona ta fun ti asaju awon yahuda ta won nasara awon ju and christian ni jona lohun kanabi to de ya'rifunahu won ma na muhammad kama ya'rifuna binahum ke bi se ma won ma won alladhina khasru anfusahum olona ja sufu emi won fahum la yu'minun ana na ti an ma nabi ti won gba nabi gbo olona won sufu emi won pofu ayan pofu orun ọkan nínú wọn àgbà islam wọn ń pè ní abdullahi ibn salam umaru wa pàdé ẹjọ́ kan umaru wa ka àwọn àyà ìgbà ṣe lè òótọ́ lẹ ma ànábẹ̀ẹ́sẹ̀ ma ọmọ yín ó ní kó dá àwọn ma ànábìjúbà sí ma ọmọ àwọn lọ
to pe omo awon re awon oda mo agba tan bi saye sugbon omo anabi kan to bi bo no se ri bo no se gbe dide awon mo ju omo awon gan lo in to je ko ngba islam onani e tori die la vere pe asiko ta wa yi asiko bibia anabi ni sallallahu alaihi wasallam ke bi awon afa se so o wa di oran yan fun wa lati je ki awon eyan ki ajin wo da anabi ma awa ta je musumi a ko mana baba wa agba muhammad ibn abu wahab nigba ti so awon ipele meta ti omo ni e gbodo mo onan mi ma anabi yen gbodo mo ona ba re o gbodo me sin re o gbodo ma anabi re oju se enikokan wa ni eyin gege bi obi oko lo je ni owo lo je ni lori awon omo yin oran yen ni ke fi anabi ma awon omo yin e wa le fi anabi ma awon omo yin afi ti e ba ma anabi nta ba ni la fun ni en ti o ni o le fun ni tori die o di oran fun gbogbo ba le ile kokan iya le ile kokan ko ma anabi ko si fi anabi ma awon omo re boko lo ba ma anabi ni yo ko yawo re yawo lo ba ma anabi ni yo ko ko re awa mejeji awa ko awon omo wa lẹ́yìn àwọn tá a jẹ́ àfẹ́ẹ̀sìn a tó gbìyànjú láti máa ànábì sí bàbá máa ànábì á fi kọ́ àwọn èèyàn gbogbo níjọ níjọ lẹ́gbẹ́lẹ́gbẹ́ kódà tí mẹ́yìn aláṣàláàtù kìí ṣe àṣàláàtù nìkan ká kàn máa sọ pé aláàmà sọlí sọlí aláṣẹ ìdìnnà nìkan ni ọ̀ràn èèyàn ni ká máa ànábì ká mọ tó mú wá ká mọ kí lọ́fẹ́ kí ni ọ̀fẹ́ kí ni máa dùn mọ kí ni èédùn mọ gbogbo ilé ojúṣe gbogbo wa òun náà ni eléyìí òun náà ni oro ta fe fi fun ara imoran pe asiko ta wa yi pa bi anabi ni gezi pe ta ba to se ayeye ojo bi anabi la to wa nsoju se wa ka ko eko ni pa gbe se aye anabi eko ta ba ko yi ka fi ko ara ye masala si ka fi ko awon eyan bi to tin sise ko fi ko awon eyan ladugbo ko fi ko awon eyan gbogbo bi ki bi ta ba wa ka fi ko awon eyan tori die olorun ba ni se opolopo ike ige fun ana muhammad sallallahu alaihi wasallam ko ban so polopo ike ige fun gba awon anabi olohun ko so awon sabi anabi aten tuzo aten to gbo dada ki aso ka gbo olomodo aladana ka to ra foriji olohun ko fi re se wa jiwa.